Kamura kole kasi sebi akoni kisha uji na tefe tefe donu itan ishe ya Bangkok bie toko ala otore ishe ya baju baja etuare kiki ton tushu nisale koko nikpa ishe joba nikpile oyo bangba la shanta nikba gede bangba bangba etoto nshala yoro fako moku jade koni logbontan yebe yebe fako yo ishe ya belu akoni obene taku taku ton jishe taku taku fungo gwara ilu ayode ni aluko eto ishe ya nbina yalo yojo Friday pelu abala meta ototo lori ero mohun maworan ipinle oyo BCOS television ile akede lago mewa si mewa abo wuro e pade ayode ni aluko ninu abala akoko to nsafihan akitiyan gomina wa laarin ose abala keji lo tin gbalejo ero ara ilu labala iketa fun alaye lekun rere e pe ayode ni aluko sori 0803 496 2232 eto ise ya leken ka o koja be e ma miss any Friday yi e ku oju lona Oke gbogbo eyin ololufe eto yi ebe ni eto iseya leto eto fun gbogbo ipinle Oyo gbogbo eyin to ko ogun ko gbogbo eyin to gbo moso gbogbo eyin ti Ibadan le Oluyole gbogbo eyin ti barapa mejeje eyin ti Oyo nko Oyo laafin ojo pase kere omo atiba gbogbo yin patapata na ni mo kipe ki eku amojuba mi de ku amojuba eto iseya nipinle Oyo o ise ti ya ayode ni asisi aluko loruko temi nje e mo gbagbe pe abala meta ni eto yi ipin si abala la koko ibe la tin wo gbogba ki tin ijoba apele Oyo gbogbo nkan ton se losose ibe na la tin gbe yewo elekeji nko ibe la tin gba awon alejo awon lalubarike da mo mangbo wa sori eto awon eja nla eja ribisi awon ni mangbo wa sori eto eleketa nko be ni ibe la tin ma jade sinu ilu ta ti lo ma nbere lowo awon araalu ero araalu ni abala eleketa e ba won nkan fidide ke wa mo ba mi ka lo bayi oya ise ya o ise ti ya ni pile oyo e je kaka lo o gomina seyi makinde lo fi e wa o ise ti ya ni pile oyo e je kaka lo o gomina seyi makinde lo fi e wa o ni pile oyo e ko fe lo koko gbe wole ni pile oyo e ko fe lo koko gbe wole awo jise ngbowo won ko si wahala o 23-24 won rerin muse o awo jise ngbowo won ko si wahala o 23-24 won rerin muse o jise benti ajura ni gbogbo won o se sa jise benti ajura ni gbogbo won o se sa ona ti won ti ti pa lati odun mejo o ateru atomo lo ngba be adupe o ona ti won ti ti pa lati odun mejo o ateru atomo lo ngba be adupe o seyi ma se lo o jowo ma se lo seyi ma se lo o jowo ma se lo o mama kide lakari kudie to de bayi to eko ni ipinle Oyo lati eyin wa gomina seyi makinde pinu pe ijoba ohun ko ni tesi lati ri pe eyi di ohun igbagbe eleyi lo fa ti gomina seyi makinde fi gbe awon igbese akin lara iru igbese be ni eto eko ofe iwe ofe ati be lo bakan na gomina tun yan awon akowe agba marun eleyi ti o je ki awon akowe agba ijoba ipinle Oyo di mokandilogun gomina ro awon akowe agba na lati ri iyan sipo won gege bi anfani lati se ohun to to. You have been appointed into this position based on merit and based on the fact that you are eminently qualified to occupy the position. So please don't relent. So nobody, and I repeat, nobody will be discriminated against under this administration in respect of your political leaning. Nínú ọ̀rọ̀ rẹ̀ oníròyìn àgbà tí gómìnà Ṣèyí Mákindé ọ̀gbẹ́ni Táíwò Àdìsá sọ pé ìfilọ́lẹ̀ àwọn akọ̀wé àgbà tí gómìnà yàn ni wọ́n ṣe ní ọ́fíìsì gómìnà
ni agodi nilu Ibadan lara awon akowe agba fun ipinle Oyo ti gomina sese yan lati ri arabirin Asere Aminat Bamidele omowe Adeyanju Olusoji Alaruru arabirin Fasina Adenike Ayobami Ogbeni Segun Ajekigbe arabirin Grace Oladise Oderinde. Ise maya o, ise maya o, ise ya. Gomina Oyo ma n se bebe, ise ya. Gbogbo omo ipinle Oyo ise ti ya, ise ya. Ise ya. Ise ti ya o, ise ti ya o. Ṣèyí Mákindé ti ṣe láàrin oṣù mẹ́ta a mọ̀ gbà láàrin ọdún mẹ́jọ. ₦50,000 ni gómìnà Ṣèyí Mákindé ló fún mi ẹsẹ̀. Wọ́n máa ń ṣe ìbúra fún wọn gan-an ni gómìnà Ẹ́gíníà Ṣèyí Mákindé sọ wípé owó oṣù àwọn fi fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Wà lẹ́yìn ìgbàgbọ́n ohun tí Ṣèyí Mákindé ti ṣe láàrin oṣù mẹ́ta a mọ̀ gbà láàrin ọdún mẹ́jọ. N ti Ṣèyí Mákindé ṣe láàrin oṣù mẹ́ta, mo repeat ẹ o, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi emphasize àgbà láàrin ọdún mẹ́jọ. Ẹ GSM Day tí wọ́n ń pariwo rẹ̀ nígboro, nǹkan tí ó dúró fún ni pé ọjọ́ 25 oṣù òun ni à ń pè ní GSM Day nípínlẹ̀ Ọ̀yọ́. Kí sì lọ bá GSM Day tí wá, òun ni pé Gómìnà Ṣèyí Mákindé orúkọ wọn gangan ni wọn fi sọ GSM Day Gómìnà Ṣèyí Mákindé. Tàbá mú àkọ́kọ́ lẹ́tà kọ̀ọ̀kan nínú orúkọ mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀rí pé ó bí wọ́n ti GSM Gómìnà Ṣèyí Mákindé. Now nígbà tí gómìnà pàṣẹ pé láti gbogbo tó ń fi máa wà ní orí ìjọba yìí o, ọjọ́ 25 oṣù gbogbo òṣìṣẹ́ gbọ́dọ̀ máa gba owó wọn àti òṣìṣẹ́ fẹ̀yìntì ni o, àti àwọn òṣìṣẹ́ tó wà nílé ìjọba ni o, gbogbo wọn pátá wọn gbọ́dọ̀ máa gba owó wọn ní ọjọ́ 25 oṣù. Láti ìgbà tí gómìnà sì ti débẹ̀ yìí, ọjọ́ 25 oṣù kò pàjẹ́ ni àwọn òṣìṣẹ́ fi wá sọ pé tọ̀ ọjọ́ 25 yìí o nípínlẹ̀ Ọ̀yọ́ GSM Day la máa kọ́. Kó tó di wípé Ṣèjìdé, àwọn òṣìṣẹ́ Ọ̀yọ́ inú fu àyàfu ni wọ́n fi ń lọ ibiṣẹ́ torí wọn mọ bí wọn ó padà délé láyọ̀. Wọn àmọ́ bóyá wọn ò ní gbaṣẹ́ lọ́wọ́ wọn. Ṣèyí máa ṣe lọ o. Jọ̀wọ́ máa ṣe lọ. Ṣèyí máa ṣe lọ o. Jọ̀wọ́ máa ṣe lọ. Ọmọ Mákindé máa ṣe lọ o. Ilé Ọ̀yọ́ ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, gbogbo ní tí wọ́n sọ fún wa pátá ni wọ́n ń ṣe, a tún dá ọpẹ́ lórí rẹ̀. Tí gbogbo everything bá wà ní tuntun, gbogbo àwọn èèyàn ńlá wọ́n wà sórílẹ̀, wọ́n wà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá dálé. Consultant Mr. Idowu tó ń sọ̀rọ̀ ó ní pé kí n wo inú hall yìí nífẹ̀ẹ́ àwọn aráàlú, pé gómìnà ó nífẹ̀ẹ́ àwọn aráàlú, ẹ ṣùgbọ́n àwọn aráàlú náà nífẹ̀ẹ́ gómìnà wọn. Ní 2019, two reporters working with the Guardian newspaper, they put together a report tí wọ́n tag pé Ibadan in the throes of refuse heaps. In that article, among other things, they stated that Ibadan was one of the dirtiest cities in Nigeria. Ìgbà tí Adéjọba a mọ̀ wípé ìmọ́tótó òun ló borí àrùn mọ́lẹ̀, so we were sure that the task ahead of our administration when it comes to waste management is a daunting one. We were well aware of the difficulties ahead even before we came in. So in our roadmap to accelerated development in Oyo State 2019 to 2023, one of the sectors we highlighted outside of the four pillars was waste management. We had very robust plans that went beyond just disposing of waste and keeping the streets clean. Ti ase se tan loni ti gómìnà aláṣẹ wa Odúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n
dari re ohun ni ifilole ati itara eniji fun eto kole kode titutun ti a fe se ni ipinle Oyo eleyi da lori pe ki a gba ile ile ni o oja ni o ile ise ni o ki a gba mo ki a si ko lo si bi dalenu si ti a ti toju ti a ti pese ni ona ode oni o tun dale lori ki awon aladani ki won fe se okowo ninu oro kole kode ti kawon na ri nkan se nbe eleyi fun wa ni idaniloju pe a le da ise le lasiko kan na oro aje wa yo gbe peli ilu o si mo awon nkan amusoro so egbin di oro bi ka se na monomono ni o ka se nkan ajile ni o abi afefe gas ta fi ndana gbogbo re na ni nkan ti yo ti be jade wa imoro di pe to ba gba kini yi ni ase bi pe ise ti won ni nkan won ni afẹ ki arun diku laarin ilu won so pe imototo lo nbori arun ti a ba se eto imototo ko ni si arun owo to ye ki joba kon ma na lati wo aisan ta ba na dada ko ni si pe won na fun aisan mo wa ma na fun education awon omo wa wa ma na fun nkan idagbasoke tori be la fi ni ka fi eto imototo to ma le wa sustainable to ma wa fun ojo titi to ma pe debi pe awon eyan won a sanwo fun ile to ba generate ka to ko lo fakitan ka to wa so di otun kan le fi se fertilizer fa awon agbe so oro aje ile ko le duro government chief toles olohun ju won lo te ba ti gbe dustbin si odo yin e ko doti e sinu e to ba gbe nylon na si e ko sinu e ke di to ba je drum ni mo gbe si odo yin e ko sibe ke di awon to ma n collect a wa gbe won ni ke lo ju sinu gota mo won ni ke lo ju sinu igbo mo e ma so na nkokon sibi ko mo sa ko sibe ma ni mo fe ko sile nbi mo fe suna si fe yen mo sa ko sin bi ti won ni ko ke ko sin won wa ko fura ra won edro emototo etrekama she mototo dada injurio oto ishetiao lati make sure wipe gbogbo ayika wa wa ni mimo nipa bi ko gbogbo awon bi ti won da ile si ti ko boju mu to lodi si ofin nigba ta ba de ti ko ile yen tan a o ijoba bile wa ri pe awon sakitiyan ki awon eyan ma wa da le si be mo nipa ka ma gbe goro da le si gbogbo ibe yen awon osise eleto ilera a o mo lo lati ojule de ojule lati je ki gbogbo awon ara adugbo ki won mo wi pe inu goro dale si ti a gbe sibe ni ki won ma dale si o ki se pe ki won ma da si ile to ba de ti kun lore kore moto dale ko le wa ma gbe a ma lo da mi ojuse ti a n reti gege bi osise ijoba latodo awon ara adugbo ni a fe ki gbogbo wa ka je ojula la kan fi sori awon ara adugbo lo le ba wa so awon to n dale si ibi ti ko ye yi ti won ba ti sepo pelu awa osise ijoba pelu awon alaga wa gbogbo a yori si rere adupe lowo ijoba to wa lode nsin ti e ba ranti won se program kan a se eto kan ni ijoba ipele ti won fi so wi pe ki a gbe ki imototo ko wa ni agbegbe wa ka le ba dena arun ni agbegbe wa eyi ni ohun to fun wa ni ore ofe lati le je pe ki ohun ti oga wa gomina engineer Seyi Makinde ti won se ni state ka wa na ka se nkan kan na ni ijoba ibile wa nbi so awa ro pe ile yi to ti wa nbi tipetipe o leto ki a ko ile yen ko le ba ma je ki arun
ko wole si ara awon eyan wa mo ti ri ile yin bi kin ti e to da lada rara mo ti ma nwo pe se le ina de da laarin ilu so si ye ko ri be ijoba o de ri nkankan se si sugbon gba tolorun fun mi ni ore ofe ti mo le di alaga ijoba ibile la orun ibarapa yi ka wa ko gbogbo ile yen kuro nbe yeyi ma je lo o lowo ma se lo yeyi ma je lo o lowo ma se lo o mama kide ma se lo o lowo ma se lo ye de ma asore to lekan si gbogbo yin se on wa le pata pata ni bayi e je ka lo si odo alejo wa oya e ma ba mi kale ise ya ise ti ya o ise ti ya o yi makende ti se laarin osu meta a mo gba laarin odun mejo 50000 naira ni ko to se yi makinde won se ibura fun won gan ni gomina engineer se yi makinde so wi pe owo osu awon awon fi fun awon osise feyin ti wa leyin yi ti se yi makinde ti se laarin osu meta a mo gba laarin odun mejo nti se makinde se laarin osu meta mo repeat e o mo de fe ke ba me emphasize ah gba laarin odun mejo e gsmday ti won pariwo re ni goro nkan ti o duro fun ni pe ojo 25 osu o ni a npe ni gsm date ni pe oyo ki si lo ba gsm date wa o ni pe gomina seyi makinde oruko won gangan ni won fi so gsm date gomina seyi makinde ta ba mu akoko letter kokan nu oruko mete ta e ri pe o ti gsm gomina seyi makinde now ngba ti gomina pase pe lati gbogbo to n fi ma wa ni ori ijoba yi o ojo 25 osu gbogbo osise gbodo ma gba owo ati osise feyin ti ni o ati awon osise to wa nle ijoba ni o gbogbo won pata won gbodo ma gba owo won ni ojo 25 osu lati igba ti gomina si ti debe yi ojo 25 osu ko paje ni awon osise fi wa so pe to ojo 25 yi onipinle oyo gsm date la ma ko to de wi pe se jide osise awon osise oyo inu fu aya fu ni an fin lo bi se tori won mo bi won o pada dele layo won mo boya won ni gba se lowo won yeyi ma je lo o lowo ma se lo yeyi ma je lo o lowo ma se lo o mama kide ma se lo o pere wi pe ise ti ya ni ipinle oyo o na leyin na ri lodo wa nbi oyo state nilo awon oluko a de le dede gba lai je wipe a se gbogbo awon nkan to ye ka se ati maye oluko ta nilo fun awon subjects kokan ni gbogbo ile eko grammar to wa ni Oyo state ni won gba ta ti mo eleyi ti governor si ti fun wa ni ase lati gba ehun eniyan a si ti ni forms iwe ti won lati gba lati fill lati mo bi won se kojo osun won si a o ta form lati gbase oluko tabi lati gbase akowe gomina wa ti so wi pe ofe ni ngba won gba ti governor si ti fun wa ni ase yi enikeni to ba gba owo lori form o ti rufin niyan enikeni to ba me enikeni to gba owo lati fun awon eyan ni form ko je ka mo gomina wa fe ki awon eyan ori sese o fe ki eto eko ofe ko lo si waju ko si mona doko iyan na ni ara ise to ya ka nse ni ipinle oyo e ri pe gomina wa ti so wi pe ise ya e to si fi se akoko ninu ise ya yi ni eto eko to je pe awa na ri pe ida 23 ninu 100 on lo wa fun wa ni ile lati na leri eto eko ise ti ya awa na si ti ready lati se ta de yi ati lo si gbogbo zones to wa ni Oyo state saki ati lo si eruwa ati lo ogbomoso le meji lati lo wo ile ise wa ati lati ba awon oluko soro ti a beere lowo won tan na so nti won fe awon to ba fe sise oluko won lati je awon to ni NCE okere tan National Certificate on Education awon to ba gboye ni university to kawe to gboye ninu geography ni o
mathematics eto isiro ede oyinbo bi a se fun awon omo ni imoran ta npe ni guidance and counseling gugu awon to ba gboye ninu imo yi olo ni ore ofe lati se ise oluko papa awon to ba tun ni imo ninu en ta npe ni ede eko that is nkan ta le pe ni BA education BSc education ati bebe lo eyin na ri bero ti po to bo ti le je pe a so pe ki won ma mu iwe pe lati fi han pe omo local government kan ni awon je a kan fe ke eyan ma koja lo ko ri pe won gba form nbe yan bi o ti eni lo re ko na wa ya ko gba form a ni ma to fe sise gan atenti o fe sise so la se so wi pe lati se bi pe a fi control awon to ba je pa awon lori le fe sise ki won mu iwe idanimo won local government won wa lati wa gba form ki won o file so tan ba ti se eleyi leyin eyi e mo pe ero ti poju idanwo ran pe o waye e ta npe ni computer test CBT test yo waye gbogbo awon to ba se aseyori nibi awon la o pe fun interview nibi won o si wa pelu iwe eri won ko je pe gbogbo eniyan lo duro si gbangba to gba form ti asi ko oruko won sinu iwe wa so lati da won mo ka le mo ye eni to gba form yi a fe keni keni o se ni koro oni mo se n pari mo gbogbo awon osise wa to wa nbe yen pe ki oni kaluku en to ba mo ki won jade sita lati lo register lati lo foruko sile ki awon to n gba form na ki won jowo ki won fowo so wo po pelu wa ati lo pe awon agboferu lati ran wa lowo lati ri pe won ku wa omo lu abi gege bi asima awa omo Oyo state si enikeni ti owo ba ti te pe o n gbowo lati ta form fun awon eyan ijiya to to si labe ofin yo dojuko yo si je lekan si awa papa dupe lowo gomina nitori pe o mu aye rorun fun awon eyan yi ni te ba ti sakiwa to ti Oyo wa to teruwa wa to lo sese lo sanwo si bank to je pe owo to san yi accountant general tun godo kokko so fun wa wi pe awon ti ri ko sanwo yen won o to ko we fun ko to di pe yo wa gba form bi gbogbo inira yi ni gomina ti mo kuro nbe adupe lowo won a wa ran awon eyan wa na pe bi gomina ti o ni fe won yi ta won na fowo so wo po pelu ijoba ti won ba de bi ki won wa lori ila form wa fun every fun gbogbo eniyan ati tun ni ki an ma te lo nbe ba e ta ni nle o le ni 50,000 forms o le ni egberun lona adota atun ti ni ki government press ki won ma te forms kan ma ko wa lojojumo gbogbo eni to ba ti fara balẹ bo ba ri gba nbi loni o le lo si Bishop Phillips o le lo si Leaf Road ni Yaganku o le lo si Oyo o le lo si Eruwa gbogbo address won lo wa ni sale lodo awon eyan wa ki gbogbo won ma so pe afi ta won ba wa si idi agba bi tawon to le gba form form ti an gba bi na na nta loyo ati bere na niyan ise ti ya niyan lo ti ma ta form lo fe enikeni o gbodo sanwo enikeni o si gbodo gbowo lati fi form si ta fun awon eyan eni ti an ba bere owo lowo re ko wa so fun wa a fa le awon agbofinro lowo yeyi ma se lo o lowo ma se lo yeyi ma se lo o lowo ma se lo omo Makinde ma se lo o lowo ma se lo abala to gbeyin na la wa bayi ibe na lati man jade lo sinu ilu ta si lo mo nbere lowo awon ara ilu nipa nko si alejo wa so oya e ma ba mi kalo yeyi ma se lo o lowo ma se lo yeyi ma se lo o lowo ma se lo omo Makinde ma se lo o lowo ma se lo iye de ma to ba timile oyo nse o dara lo nilo to sugbon awon eyan ti poju àwọn tó rẹ̀ wà níbí yìí tí wọ́n ṣe kòkárí ètò yìí wọ́n ṣakitiyan wọn bọ̀ wọn ò tó ó yẹ kí wọ́n tó tó máa pinna wọn káàkiri àwọn èèyàn wọn ó lè gba fọ́ọ̀mù yẹn torí àwọn èèyàn ti pọ̀ jù gbogbo ènìyàn ibi ni àwọn èèyàn wá a sanwó ìjọba sọ pé kẹ́nìbọ̀dì má sanwó ìgbàdá rẹ̀ débí làárọ̀ yìí wọ́n kọ́ lọ pé ká lọ sanwó bọ̀ ìgbà tó ti yá wọn lọ pé àwọn náà ti gbọ́ information yẹn pé kẹ́nìbọ̀dì má sanwó kò dẹ̀ sẹ́ni tó lọ sanwó báyìí.
ero ti poju and awon osise won gbianju ton le se sugbon awon eyan agbala awon to wa gba form won ogboran sa won osise lenu an be won na ni pe kon je ki gbogbo e lo ni rorun ni rose kon jo kon farabalẹ to ma ni kon to ki gbogbo e ki everybody le ko le benefit ninu eto yi ko se ni to sanwo asanwo adupe lowo gomina wa adupe fun nkan ton se fun wa ya dupe tori gbo opolopo ni olowo lati gba form yen gan sugbon boye so pe ofe ni inu gbogbo wa du ade jade wa lati wa gba form lo adupe lowo gomina wa olorun a ma ba ran won lowo si yeyi ma je lo lowo ma se lo yeyi ma je lo lowo ma se lo o mama kinde ma se lo lowo ma se lo yeyi ma se lo e ka bo pada sori eto gbogbo en te wo mi le patapata gege bi mo se ma so fun ni gbogbo jokojo pe o wu ni ka janra pelenu o fona fun na ni o je mo wa fi akoko iso fun buwa ni ipinle oyo pe ise ti ya o ise ya ni ipinle oyo ise ti ya ni ipinle oyo e je kaka lo o gomina seyi makinde lo fi e wa o ise ti ya ni ipinle oyo e je kaka lo o gomina seyi makinde lo fi e wa o ipinle oyo eko fe lo kokko gbe wole ipinle oyo eko fe lo kokko gbe wole awo ojise n gbowo won ko si wahala o 23-24 won rerin muse o awo ojise n gbowo won ko si wahala o 23-24 won rerin muse o ojise bẹnti adura ni gbogbo won o se sa ojise bẹnti adura ni gbogbo won o se sa ona ti won ti ti pa lati odun mejo o ateru atomo lo ngba be adupe o ona ti won ti ti pa lati odun mejo o ateru atomo lo ngba be adupe o seyi ma se lo o lowo ma se lo seyi ma se lo o lowo ma se lo o mama kinde ma se lo o lowo ma se lo iye je ma se lo o lowo ma se lo omi to